kí wa ní orúkọ Jésù Kristi Olúwa tí ó ṣe iyebíye jùlọ pé a kú ìsinmi ti ọjọ́ òní. Olúwa yóò fún ọkàn wa ní ìsinmi àti àlàáfíà. Olúwa yóò fi wá lọ́kàn balẹ̀. Mo kí yín káàbọ̀ sínú ìwàásù ti ọjọ́ òní. Èmi ni àlùfáà àti ọ̀mọ̀wé Bámidélé Ọlásùpọ̀ Oyègòkè, olùṣọ́ àgùntàn ìjọ Mushin Baptist Church Lagos. Mo ń sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé rẹ̀ wípé láti òní lọ ìwọ ò ní ṣe aláìní ohun tí ó dára. Ọlọ́run yóò pèsè ní kíkún fún gbogbo àìní rẹ gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú Kristi Jésù Olúwa. Ìwọ ò ní já tọrọ jẹ. Lórúkọ Jésù ò ní bá wọn tọrọ oúnjẹ jẹ, ò ní bá wọn tọrọ aṣọ wọ̀. Olúwa yóò fún ọ ní oúnjẹ òòjọ́ rẹ. Olúwa yóò bùkún omi rẹ, yóò bùkún oúnjẹ rẹ. Láti òní lọ, Olúwa nínú àánú rẹ̀ yóò fún tó dára tí Ọlọ́run. Ìwọ ò ní bá wọn jẹ́ńjẹ́ ìyàn, o sì ní bá wọn mu omi ìbànújẹ́. Oore ọ̀fẹ́ Kristi Jésù Olúwa yóò tó fún ayé rẹ̀ ní orúkọ ti Baba, ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Jẹ́ ká tẹríba láti gbàdúrà. Ọlọ́run Baba, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, wá bá wa sọ̀rọ̀. Fún wa ní etí gbọ́ àti àyà ìgbàṣe. Gbogbo etí tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù ẹ ó yè, ẹ ó sì di alábùkún fún. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà ó wà ní ìwé Òwe orí 14 ẹsẹ̀ 24. Òwe orí 14 ẹsẹ̀ 24. Òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni ẹ̀gàn orílẹ̀-èdè. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa. Àmín. Orí ọ̀rọ̀ wa fún ìwàásù tòní ó ní òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Òdodo ní gbé orílẹ̀-èdè lékè. Ọlọ́run tí a ń sìn, Ọlọ́run mímọ́ ni. Kò sí àìṣòdodo tàbí ìwà àìtọ́ kankan nínú rẹ̀. Ọlọ́run tí a ń sìn yìí ó jẹ́ Ọlọ́run tó pé, ó jẹ́ Ọlọ́run tó dára, ó jẹ́ Ọlọ́run ẹni tí ó kún fún òtítọ́, tó kún fún òdodo, tó kún fún ìwà rere, tí a lè rí àwọn àpẹẹrẹ ìgbésí ayé ìwà títọ́, ìwà mímọ́ àti ìṣòdodo nínú rẹ̀. Ọlọ́run retí lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ lónìí láti jẹ́ mímọ́, láti jẹ́ pípé. Ó ní ẹ jẹ́ mímọ́ bí Baba yín tí ń bẹ lọ́run bí ó ti jẹ́ mímọ́. A ní láti jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan àti gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ẹ̀mí láti ṣe ìdájọ́ òdodo àti láti hu ìwà tí ó tọ́ nínú gbogbo ìgbésí ayé wa. Orílẹ̀-èdè tí a ń tọ́ka sí níbí lónìí ó ní àwọn ìran ènìyàn kan tí wọ́n gbàgbọ́ láti máa gbé papọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà kan nínú ìlú kan tàbí ní orílẹ̀-èdè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí a ń sọ nípa orílẹ̀-èdè, ó lè jẹ́ ènìyàn, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ ọmọdé àti àgbà, èyí tí wọ́n pinnu láti wà ní ìrẹ́pọ̀, láti wà ní àlàáfíà pẹ̀lú ara wọn, tí wọ́n ó sì di ẹni ńlá. Ọ̀nà tí wọ́n lè gbà di ẹni ńlá, di orílẹ̀-èdè ńlá tí a lè gbé lékè, ó ní pé wọ́n gbọ́dọ̀ ṣe olótìtọ́, wọ́n gbọ́dọ̀ fẹ́ràn ara wọn, wọ́n gbọ́dọ̀ rìn nínú ìwà pípé, ìwà yíyẹ, èyí tí kò ní pa ẹnì kejì lára. Lónìí, Ọlọ́run pè wá gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan àti orílẹ̀-èdè sí ìsọjí ńlá. Ó ń pè wá sí ìrònúpìwàdà, ó ń pè wá sí ìjólótìtọ́, ó ń pè wá sí òdodo, ó ń pè wá láti ṣe ìdájọ́ àìṣègbè kí a sì pé níwájú rẹ̀. Tí a ó bá pé níwájú Ọlọ́run, tí a ó di orílẹ̀-èdè tí Ọlọ́run yóò gbé lékè, a ní láti kọ ìwà ipá sílẹ̀, a ní láti kọ ìwà ibi sílẹ̀, a ní láti gbógun ti ìtàjẹ̀sílẹ̀ àwọn ènìyàn tí wọn ò ṣẹ̀, a ní láti gbógun ti ẹlẹ́yàmẹ̀yà, a ní láti gbógun ti àwọn ibi èyí tí ó gbòde kan ní àwùjọ wa. A ní láti gbógun ti ìwà gbọ́mọgbọ́mọ, ìjínigbé,
ìfipá gba nǹkan ènìyàn lọ́wọ́ ènìyàn lọ́nà àìtọ́. Ìwé wòlíì Àìsáyà orí 59 ẹsẹ̀ 3 sí 8 ó fi orílẹ̀-èdè kan hàn wá èyí tí a lè sọ ní ìbámu pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà pé orílẹ̀-èdè tó kún fún ẹ̀jẹ̀ aláìṣẹ̀, tí wọ́n kún fún ìka ẹ̀ṣẹ̀, tí wọ́n kún fún tí ẹnu wọn kún fún irọ́, tí wọn ò jẹ́ olóòótọ́, tí wọn ò jẹ́ olódodo, tí kò sí òtítọ́ kankan nínú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Orílẹ̀-èdè bẹ́ẹ̀ kún fún asán, ó kún fún ìwà ipá àti ìwà ibi. Mo fẹ́ kó di mímọ̀ fún ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi lónìí pé Ọlọ́run kórìíra ẹ̀ṣẹ̀, inú Ọlọ́run kò dùn sí ẹ̀ṣẹ̀, ojú Ọlọ́run korò sí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń mú ìyapa wá láàrin ènìyàn àti Ọlọ́run. Ọlọ́run pè wá lónìí gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan àti orílẹ̀-èdè láti ronúpìwàdà, láti tún ọkàn wa ṣe pẹ̀lú Ọlọ́run, láti tún ìgbésí ayé wa ṣe, láti gbé ìgbésí ayé èyí tó dára, èyí tó tọ́, èyí tó pé níwájú Ọlọ́run ẹlẹ́dàá wa, láti yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ kí a sì ṣe ìpinnu láti rìn ní ìlànà ti Ọlọ́run. Òdodo ní gbé orílẹ̀-èdè lékè, ẹ̀ṣẹ̀ ní ẹ̀gàn orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lónìí, ẹ jẹ́ kí a fi ti Ọlọ́run sí àkọ́kọ́. Ẹ jẹ́ ká wá Ọlọ́run àti òdodo rẹ̀. Àwọn nǹkan wọn nìtókù Ọlọ́run yóò ṣe fún wa. Ẹ jẹ́ ká béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run láti òkè wá. Ẹ jẹ́ ká béèrè fún ìdásí Ọlọ́run láti òkè wá. Ẹ jẹ́ ká béèrè pé kí Ọlọ́run kí ó wá ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kó wá ṣàánú fún wa. Nígbà tí a ń wojú Ọlọ́run gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a ní láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, a ní láti kọ ìwà ipá sílẹ̀, a ní láti kúrò nínú ibi. A gbọ́dọ̀ dáwọ́ ìtàjẹ̀sílẹ̀ dúró, a gbọ́dọ̀ dáwọ́ ìpànìyàn dúró, a gbọ́dọ̀ dáwọ́ ogun dúró èyí tí ó ń jà wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 7 ó ní jẹ́ kí èèyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ó kọ ìrònú rẹ̀ sílẹ̀, kí ó sì yí padà sí Ọlọ́run, pé Ọlọ́run ṣetán, ó jẹ́ aláàánú láti dáríjì. Olúwa yóò dáríjì wá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìwé Kíróníkà kejì orí 7 ẹsẹ̀ 14 ó sọ fún wa pé bí àwọn èèyàn mi tí a ń pe orúkọ mi mọ́ bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá gbàdúrà, tí wọ́n wá ojú èmi Ọlọ́run, pé Ọlọ́run yóò wo ilẹ̀ wa sàn, Ọlọ́run yóò wo orílẹ̀-èdè Nàìjíríà sàn. Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, a gbọ́dọ̀ ṣetán láti wàásù ìhìn rere ti Kristi. Gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ gbé ìgbésí ayé ìwà mímọ́, a gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ rere fún orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn wa, nínú ilé wa, ní àwùjọ wa, àti ní àárín àwọn aládarí òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Orí ọ̀fẹ́ la tún ní lónìí láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó ń pè wá sí ọ̀dọ̀ rẹ̀. Bóyá ò tí ì mọ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, àǹfààní ńlá lélẹ́yìí fún ọ láti gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́. Mo fẹ́ gbàdúrà fún ọ. Olúwa alágbára, Bàbá mímọ́, lónìí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún ọ. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Ọlọ́run ṣàánú fún wa. Fi agbára ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wá mọ́. Olúwa wẹ ara àti ọkàn wa mọ́. Olúwa gba àkóso orílẹ̀-èdè yìí. Jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó jọba lórí ilẹ̀ wa. Jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà ní orílẹ̀-èdè wa. Jẹ́ kí ìwòsàn Ọlọ́run kó wá sí orílẹ̀-èdè wa. Jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó gbilẹ̀ ní ọkàn wa. Fi ìbẹ̀rù rẹ sínú ọkàn wa, Olúwa. Ràn wá lọ́wọ́ láti ṣe ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí aládarí àti àwọn alátẹ̀lé. Olúwa gbọ́ àdúrà wa nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.